Kilarigbo TV. ẹ tí wà tí ẹ ti ń gbọ́ wa ẹ kúlé ní àkí ara lé o ẹ̀rọ ní àkí àwọn tí wọ́n ń bọ̀ lórí ọ̀nà àti wà ní ọ̀dọ̀ bàbá wa dókítà Akíntúndé Ayẹni tí gbogbo àgbáyé mọ̀ sí ọ̀gá àgbà iléeṣẹ́ Yemkem International tàbá sọ nípa egbòogi ìwòsàn ìbílẹ̀ nílẹ̀ Yorùbá káàkiri àgbáyé lónìí aṣáájú inú ọ̀hún fẹ́ràn náà ṣe ń pè wọ́n ní Pathfinder kí náà pè ní Pathfinder olùlànà àwọn tí wọ́n ti ṣan tí wọ́n ti ró tí wọ́n ti là á tí ìgbà èèyàn wá ń tọ́ lónìí láti lè tọ́jú ọmọ èèyàn káàkiri tó bàbá a mọ̀ sọ oríṣiríṣi nípa ìlera ẹ̀dá nípa ìlera èèyàn ó ti akọ́ni wá sí ojú òun náà ni ọ̀rọ̀ nípa high blood pressure ó ń pa kúkúrú ó ń pa gígùn ó ń pa ọmọdé ó ń pa àgbàlagbà bàbá kí ni wọ́n pè ní high blood pressure ẹ̀jẹ̀ ríru. ẹ ṣe gan mo kí gbogbo àwọn tí wọ́n wo ètò níbi tán bá wà ẹ̀jẹ̀ ríru ni wọ́n ń pè ní high blood pressure tí ìfúnpá èèyàn tó bá ga jù mẹ́ta ni we have high blood pressure we have normal pressure we have low blood pressure ẹ̀jẹ̀ tí ìfúnpá èèyàn tó bá lọlẹ̀ jù ìfà tó léwu ju pé ó high lọ because high blood pressure ó ṣe control ju low blood pressure lọ but the best is for the pressure to be normal. Ìfúnpá gíga ìtẹ́ bá wá wò ó pín sọ́nà oríṣiríṣi environmental factors ó máa ń fa ọ̀pọ̀lọpọ̀ environmental factors ni pé for example ẹni tó wà níbi iṣẹ́ tó jẹ́ pọ̀ gani tó dẹ̀ jẹ́ pé òun ni the breadwinner of the family suddenly bóyá wọn dá dúró àbí something happen to him yàwọn pé ìrònú máa gbanú ọkàn ẹni yẹn so láti bẹ̀ ó lè develop high blood pressure ó lè má sí nínú ìrànwọ́ ẹ̀ ṣọ́mí sí yìí wọn ló ṣe ń pè ní environmental factors ó lè fà á society factors lè fà á àbí òye nísìnyí or somebody tó yẹ pé ó ti jẹ́ èèyàn tó yẹ pé ó ti wà well to do person and suddenly things just go down the rain so ẹni yẹn ó lè develop high blood pressure ìgbà míì ẹ̀wẹ̀ èèyàn ó lè jẹyọ lára èèyàn láti ara àwọn òbí tó bá bí èèyàn bóyá ìyá ló ní àbí bàbá ló ní so tó bá fi ń dáṣe ọmọ ó wà genetical is the sense that gbà bẹ́ẹ̀ ni so ẹ máa rí pé àwọn family ìdílé kan wà tó pé wọn lè ṣe kán má ní high blood pressure yọmí sí yìí ó lè ti wà láti orí ìran kẹta sí ìran kẹrin so but ọmọ tó bá gbọ́n ẹni tó bá gbọ́n tó ní làákàyè yọ̀dà ìwọ tó ti mọ̀ wípé àìsàn tàbí àìsàn ẹni tó mọ̀ pé àìsàn kan wà tó yẹ pé àìsàn ìran tó ń ṣe wọn nínú ẹbí wọn ẹni yẹn á mọ bóun ṣe máa guide against it are you getting me right now now another thing tó tún wá ń fà ní the society factors in terms of oúnjẹ tá à ń jẹ láyé àwọn bàbá wa àwọn tó sábà máa ń ní àìsàn ìwọ̀n maybe 1% or 2 or 5% out of 100% why torí pé ìgbé ayé tó ń gbé ìgbé ayé tó wà very natural wọn gbígbé ayé oníkẹ́míkà ìgbé ayé tá à ń gbé ní ìsìn ìgbé ayé kẹ́míkà ni gbogbo oúnjẹ tó ń jẹ ó máa ń lalẹ̀ lóko ni are you getting me right now kò sí pé wọ́n fi kẹ́míkà gbin àwọn oúnjẹ wọ̀nyẹn kó tó di pé wọ́n wù jáde tó má tún dóko wọ́n á já ewé wọ́n á gbo ewé wọ́n á mú lẹ́kìtì for example now Èkìtì àwọn bàbá wa wọn mú oúnjẹ míì jẹ ju yán lọ yán náà máa jẹ láàárọ̀ tó bá tún dalẹ̀ wọ́n á tún jẹ yán yet they don't have high blood pressure or diabetes so àwọn kìíní wọ̀nyí ló fà á and tẹ́ bá wo high blood pressure yìí years back like 20 years ago statistic data fi yé wa wípé àwọn àgbàlagbà maybe from age of 50 60 70 thereabout but ní ìsinyìí ẹ máa rí i pé ó ti ń ṣe ọmọ 20 years gan báyìí bẹ́ẹ̀ ni ọmọ 25 years ó ti develop high blood pressure kí ló fà ní pé ìgbé ayé tí à ń gbé nísìnyí ìgbé ayé tí ò dáa ṣọmí sí so ó pẹ̀lú nǹkan tó ń pa ọ̀pọ̀lọpọ̀ àwọn yìí then ìwàkúwà àwọn èèyàn wa jẹ́ mọ̀ ìwà táwọn èèyàn wá owó ti pọ̀ jù láyé òde òní ṣọmí are you getting me right now so kò sí fọkànbalẹ̀ then a lot of things have changed in our society tó ń jẹ́ kí èèyàn máa develop high blood pressure
So but the most important thing is pé once you get to the age of 30, from age of 30, ọmọ ẹ̀dá gbọ́dọ̀ máa check the blood pressure to be sure the blood pressure is normal. But tí a bá ní ká wò, even from age of 25, ó wà advisable kó máa wo blood pressure and your sugar level, torí nǹkan tí à ń jẹ ló ti mix mọ́ra wọn ló fà tó ẹ máa rí pé diabetes gbogbo ẹ̀ náà ló wọnú ara wọn papọ̀, and everything is done on the type of food that we consume on daily basis. Àwọn oúnjẹ tá à ń jẹ globally, ẹ máa rí pé even in abroad, the organic food, they are very much expensive. You understand? Why? Because it's organic. And coming back to Nigeria, the population of Nigeria some years back, population of Nigeria was 60-70 million. But the population might increase, the population rose to 100 million plus. But now the population of Nigeria is between 230 to 240 million. So now, if you look at the generality of the population of Nigeria, then that will meet the demand of that population. Only there are certain chemicals kan láti máa fi gbin àwọn oúnjẹ láti tètè grow. And the funniest part is that most of this food come from the desert area. Àwọn ọ̀dọ́ aṣálẹ̀ làwọn oúnjẹ wọ̀nyí ti ń wá, a máa jẹ wá, ata, àlùbọ́sà, gbogbo ẹ̀. Almost 60% or 70% of our food comes from the desert area. And what they use there is they use fertilizers láti máa gbin àwọn oúnjẹ wọ̀nyí. And most of these fertilizers, they are not organic. They are inorganic fertilizers. And that's why under few days, tomato àti wù lọ rẹpẹtẹ, atarodun àti wù lọ rẹpẹtẹ. So you now discover that most of àwọn kìnìún wọ̀nyí ló ń bí ọ̀pọ̀lọpọ̀ àwọn àìsàn. You see, when there is too much of toxics in the body system, it will result into so many ailments in the body. So àwọn kìnìún wọ̀nyí ló ń bí diabetes and high blood pressure. Then ẹni tí ó tún jẹ oúnjẹ nílé tó yẹ pé restaurant ló ti ń jẹun, and most of these restaurants, àwọn spices tó fi ń ṣe oúnjẹ wọ̀nyí, a lot of them, they are not good. And these are the spices they use in the food to cook, and you go there and eat. We all go to the party. Ẹ máa lọ party, ẹ máa jẹun party now. Kò sí nǹkan tó fẹ́ ṣe. When you travel, you go to the restaurant and you eat. But kí ni nǹkan tó mọ̀ tó fi ṣe oúnjẹ tó kó sínú? You don't know. You understand? Unless you have a very strong immune system, ló fi lè wà safe from all these things we are talking about, because everything depends on your body immune system. Ṣé rí gbogbo àwọn nǹkan tá à ń sọ wọ̀nyí kì í ṣe pé àwọn bàbá wa náà pé bóyá wọ́n ní nǹkan kan tó fi ṣe ara tó pé kò lè ṣe wọ́n, but because they have a very strong immune system. Ẹ máa rí pé in the rural areas kò sómi tán lè mu, ẹ̀fọn máa ń jẹ wọ́n, kò sí nǹkan tán lè jẹ, because they live in the rural area. Ṣé mọ̀, ẹ máa rí ìtòrí ẹ̀ lẹ́ máa rí pé àwọn tó bá wà lóko wọ́n máa ń look more healthier, despite the fact that they are not rich, they are very poor, but they look more healthy because fresh air ló ń gbà. You understand? Kì í ṣe pé wọ́n máa tán sórí èsì sórí all the time. Àwọn oúnjẹ tó tún máa jẹ fresh something ni. Ṣé mo bá ṣe ládìyà Greek la ní adìyẹ oko? You can't tell me wípé tó bá mú egungun adìyẹ àti egungun Greek àti egungun adìyẹ oko, ìyàtọ̀ wà láàrin wọn. So that is just to tell you the difference about human being. Ṣé mi sì yìí? Àwọn máa jẹ bọ́tà nísìn àtọ̀wọ̀n tẹ́ pé inú oko ló gbé dàgbà, ẹ̀sìkìsà tẹ́ bá jẹ ọ̀tàn tí ìjà bá jẹ ọtí wọn ó lè lọ ọmọ ajẹbọ́tà yẹn pa o. So àwọn ìgbé ayé tá à ń gbé ló ń bí ọ̀pọ̀lọpọ̀ àwọn kìnìún wọ̀nyí, apart from the fact that ó tún wà genetically affect, ó wà genetical. Then ìrònú gbà míì ó lè fà á. You understand me now? Ẹlòmíì ò ní high blood pressure, ẹlòmíì ò ní diabetes, but suddenly lákàn lọ fún check-up wọn dẹ̀ lónìí. Why? Kí ló fà tó fi ni? You understand? Ìgbà míì ó lè jẹ́ diabetes ló máa ní tí ò ní mọ̀. Diabetes yẹn ó lè cause high blood pressure. If there is no control in the high blood pressure, only develop diabetes. They are interwoven together. Right. You understand me now? But everything bounces on nǹkan tá à ń jẹ.
because everything that we consume goes to our internal organs. So ibẹ̀ ni gbogbo wàhálà wọ̀nyí ti máa ń jẹyọ, ibẹ̀ ni gbogbo wàhálà yìí ti máa dé, and that is why I used to tell a lot of people that detoxification is very key and it's very important in human's life, because nǹkan tó ń jẹ bóyá inú ẹ ṣe rí o mọ̀, ọ̀pọ̀lọpọ̀ ìdọ̀tí pàǹtí gbogbo ẹ̀ ló wà ní tí yóò ní mọ̀, but when you detoxify it's like you have a pipe in your house that is dirty, to have flush it, to clean it. There will be flows of what, yeah, you get me right now? It's like ojila rust into phone. So when you detoxify, gbogbo àwọn ìdọ̀tí àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí èèyàn ò lè fojú rí lèèyàn ń clear out of the body system. And bàbá wa, you understand, tó ń bá lọ sóko wọ́n á mú ewé wọ́n á gbó, tó ń bá ti gbó wọ́n á lọ toilet, so yìí nísìnyí wọ́n á jẹ oríṣiríṣi nǹkan, gbogbo àwọn ewé egbò tó ń kó jẹ yẹn, it goes into the body system to activate the immune system and to make it to be very active. Once your immune system is very active to the highest, maximum, ó máa ń difficult kí àìsàn tàbí àrùn tó ṣe yẹn, very very difficult. Bàbá You understand? ẹ kú ohun, a mọ̀ pé eléyìí náà ó ti wà láàrin wa ó pẹ́ o, ojú náà sì ni àwọn ọmọ complain àpapọ̀ àwọn tó ń pè yín láti lè wá dẹ́kun láti lè pinwọ́ ẹ̀ jẹ́ oúnjẹ tí ní ìgbésẹ̀ tí iléeṣẹ́ ti gbé láti lè ṣe gbòógì tí a lè fi bá ẹ̀jẹ̀ gíga ẹ̀jẹ̀ high blood pressure ní àbí diabetes kí ẹ lè fi bàjá. Well, èyí tó ṣe ni pé nílé iṣẹ́ yemkem nǹkan táwọn máa ṣe ni pé aláwọn oògùn tá a ti ṣe kalẹ̀ tó ṣe yẹ nísìnyí táwọn oògùn yẹn ó depend lórí ẹlòmíín wà tó ṣe develop high blood pressure diabetes kò tí ì jọ ọdún kan lọ, irú yẹn oògùn tètè máa ń capture tó bá máa fi lo oògùn for some few months á lọ, but for somebody who has been on medication for over 10 years tó ti ń lo oògùn òyìnbó tó ti wà on drugs on high blood pressure and diabetes, kì í ṣe nǹkan tó máa lo oògùn ìbílẹ̀ sí láàrin oṣù mẹ́fà tó máa lọ. yanyan ẹni yẹn láti lo oògùn yẹn for certain time so that àwọn oògùn tó ń lọ, even in most cases we don't even advise them to drop the western medicine. continue tó ti ń lò bọ̀ tẹ́lẹ̀. You see, when somebody is on medication for 10 years, already ó ti wà addicted with the body. So, bó wá máa fún lóògùn ìbílẹ̀ kò ní kókò drop ẹ̀ lójijì is very dangerous. Very, very dangerous. So, in Yemkem International, what we do was that we advise them that for the certain period, maybe for 3 months, àsìkò báyìí lo oògùn, lo natural medicine. Àsìkò báyìí lo oògùn òyìnbó ẹ̀ tó ń lò. Take it for about 3 months because bó ṣe ń lo oògùn yẹn, lòògùn yẹn wọnú system ẹ, oògùn tó dẹ̀ lò fún 90 days á ti wà nínú system already. So tó bá suddenly gradually ló máa drop oògùn òyìnbó yẹn. Bó bá ṣe ń drop oògùn òyìnbó yẹn, ṣe mọ̀ pé ó ti ń lo oògùn ìbílẹ̀ yẹn náà láti lẹ̀ ó ti ń lo natural medicine sí. So tó bá bàyí tẹ́tọ̀ wá fi drop oògùn òyìnbó yẹn kò ní ní much effect in the body than to just drop it suddenly. Because the reason why especially women or especially men, the reason why tọ́pọ̀lọpọ̀ ọkùnrin ṣe máa ń sá fún àwọn oògùn òyìnbó láti lò mostly on high blood pressure and diabetes is number one, ó máa ń fún ọ ní a very serious erectile dysfunction. Kò ní jẹ́ kí abẹ́ lè ṣe dáadáa mọ́. That is why you see that a lot of men that complains of erectile dysfunction or maybe sexual weakness or low libido no wà on medication of high blood pressure and diabetes for years. So kìíní yẹn gbogbo sexual nerves yẹn ó máa pákó ni. Are you getting me right? That's the difference between the Western medicine and the herbal medicine. Wow. You understand? Because the herbal medicine is a natural medicine that works together with your body natural immune system. It's very, very compatible. The state of equilibrium is balanced. Are you getting me right now? Once you don't abuse it, so only natural medicine into the natural body, the state of equilibrium is balanced. It's not chemical. You understand? So when they come like that, Emma can drop maybe for some few months, then later you can drop it. Because and because that's, even as a woman, high blood pressure and diabetes, not all of them, some women low libido. So most especially most especially àwọn tó bá ní high
too much blood in their body system, because when you have too much of sugar in. Well, mi ò lè sọ pé wọ́n pa irọ́. Tí èèyàn bá ti fi egbò sílẹ̀ ẹ mọ̀ pé egbò tó bá wà ní kékeré tó ò bá tètè fi oògùn kojú ẹ̀, tégbò yẹn bá ti fẹ̀, are you getting me right now? Tí ò bá mọ́ra wọn máa gẹ́sẹ̀ ẹgbẹ̀yìn ni pẹ́pẹ́sẹ̀ ni. But egbò tó wà ní kékeré tó ti fi oògùn àtáàkì ẹ̀, egbò yẹn máa tètè gbẹ. But egbò bá ti fẹ̀ láfẹ̀jù yóò wà cancerous ni. Káìsàn tàbí àrùn àìsàn gbogbo tá à ń sọ nísìnyí àìsàn ni kì í ṣàrùn. Tó bá ń ṣe ìyàwó kò lè mú ọkọ, tó bá ń ṣe ọkọ kò lè mú ìyàwó, pé tọkọ-tìyàwó jọ ń bára wọn ní àjọṣepọ̀, wọ́n jọ wà ní orí bẹ́ẹ̀dì, wọ́n jọ wà sí husband and wife, ìyẹn ò ní pé tó bá ń ṣe ọkọ kó mú ìyàwó, either high blood pressure or diabetes, because àìsàn ni kì í ṣe àrùn. Now tó bá jẹ́ ẹni tó ti pẹ́, especially tó yẹ pé ìran kẹrin sí ìran karùn-ún ló ti wà ṣẹlẹ̀ sóhun, but ẹni yẹn láti ilẹ̀ tó bá tètè ń ká másìkẹ́ tó ti ń lo oògùn ó máa bọ́ lọ́wọ́ ẹ̀, kí nìyẹn lè tó bá sì fẹ́ attack ẹ̀, but the fact that ó ti ń lo nǹkan láti prevent ẹ̀ ó máa yọ lórí ìṣòro yẹn. Ọ̀nà ṣe sọ pé prevention is better than cure. So ìwọ tó ti mọ̀ yìí pé bàbá àti ìyá ẹ ní àìsàn kan, tàbí o ti gbọ́ history pé nǹkan báyìí máa ń ṣe wọ́n nínú family yín láti ilẹ̀, wọ́n ní kékeré láti máa ń pẹ̀ ẹ̀ka ìrókò, tó bá ti dàgbà tán owó ò ní ká. So the same thing apply. You understand? If you allow high blood pressure and diabetes to manifest too much in your body, it's very difficult to get cured. But at the same time, traditionally, ó ṣe é wòsàn lára téèyàn bá ti ń lo oògùn tó yẹ kó lò. But not that you have high blood pressure or you have diabetes and you want to take the medication maybe for 3 or 4, 6 months. Ẹlòmíràn ní pé ṣé ó lè lọ láàrin 6 months? Unless you are deceiving yourself. You have been on medication as a diabetic patient, as a high blood patient. You have been on medication for 10 years and you want to use drug to cure it within 6 months. That's not possible. You understand? But when you are taking a natural product tó ń lo oògùn ìbílẹ̀ sí judiciously, tó máa fi tọ́dún kan, you'll be okay. You'll be balanced. Normally, the high blood pressure is either going up or balanced. That's the most important thing. Kò gbọ́dọ̀ lọlẹ̀ jù. Ìyẹn wà more deadly. You understand? So, ọ̀pọ̀lọpọ̀ àwọn oògùn òyìnbó tó gbé kalẹ̀ fún tán bá ló wà curable, ilé-iṣẹ́ yẹn máa shut down torí wọn lóògùn yẹn produce mọ́. So they have to produce medicine for them to be taken for the rest of their life. Because bí ìdàbà ṣe ń pọ̀ sí, tán ní àìsàn yẹn náà náà máa produce oògùn yẹn náà sí. But in the traditional world, àwa believe wípé nǹkan tó ń ṣe ni yìí, wọ́n ní láti wò sàn tán pátápátá. We have a lot of people who have diabetes and high blood pressure wọ́n lògùn ìbílẹ̀ náà lògùn òyìnbó mọ́, wọ́n dẹ̀ ń control ẹ̀. The sugar level is balanced, the blood pressure is normal, but ó máa make sure pé òun lo àwọn oògùn ìbílẹ̀ yẹn. In fact, oògùn egbògi tó ń lò gan, egbògi ìbílẹ̀ tó ń lò, ó lè máa lò ní everyday, bóyá máa lò ní every 2 days. Á dẹ̀ máa check the blood pressure ẹ̀, á máa check the sugar level, á dẹ̀ kó wà normal with control of diet. Tí ìwọ tó mọ̀ yìí pé oúnjẹ báyìí tí n bá ti jẹ ó máa spike sugar level mi, kò ní jẹ oúnjẹ yẹn. Sọ mi sì yìí. Ẹ wo rice nísìnyí, kì í ṣe pé local rice is very good when you want to eat local rice and you now eat it with a lot of vegetables. Kí la lè pè láìsàn? Ìsìn ni a lè pè ní àrùn. Ìwo lè mọ́ ń kóran ni, ìwo lè mọ́ ń kóran yàn. Bàbá ẹ kárí sà. Ẹ ṣe àìsàn jẹ́ nǹkan tí ò lè ràn. Gẹ́gẹ́ bí nǹkan tá a ti sọ, hypertension, diabetes, like men, bóyá ọkùnrin ní prostate enlargement nísìn, yóò ní kókó ṣèyàwó ẹ̀. Obìnrin ní fibroid nísìn, yóò ní kókó ẹ̀ ní fibroid. So àwọn àìsàn tí ò bá ti lè ràn, tí ò ń ràn, you understand, òun náà ń pè ní àìsàn. Àrùn ní nǹkan tó lè ràn. So if you have high blood pressure, you have diabetes, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin,
bóyá obìnrin oní fibroid oní ovarian cyst ní òní kókó sọpọ̀ ẹ̀ sọmí sí yìí jẹjẹrẹ which is cancer àrùn àìsàn ní kì í ṣàrùn you understand eyes problem ojú máa jọyàn lẹ́nu you understand ìyẹn òní tó bá ń sọkọ kó ṣèyàwó àìsàn ní are you getting me right now so bó ṣe lọ lóríṣiríṣiríṣiríṣi lọ nìyẹn ọgbẹ́ ẹnu tẹ́yìn bá ní stomach ulcer nísìn àìsàn ní kì í ṣàrùn orí kò kì í ràn tó ti yẹ nísìnyí wọ́n lè fi jẹ àjẹbí lè wà wọ́n lè jẹ bí èèyàn you understand lára àwọn àìsàn. ìyá ti ní rí bàbá ti ní rí. yes ó wà genetical tó ti yẹ nísìnyí but tá a bá ń sọ̀rọ̀ nípa àrùn nǹkan tó wà very infectious àrùn ni wípé nǹkan tó wà transmitted from one person to another person tá a bá fẹ́ máa sọ̀rọ̀ nípa gonorrhea nísìnyí ó ràn tíyàwó bá ní gonorrhea ó lè kún ọkọ. tọkọ ẹ̀ bá ń súnmọ́ ọkọ ẹ̀ ló ní gonorrhea tíyàwó bá ní syphilis àbọ̀kùnrin ló ní syphilis tó súnmọ́ ìyàwó yẹn náà ló ní syphilis tí wọ́n bá ní hepatitis ìkan nínú wọn sọmísìn tó bá ní bóṣù obìnrin bóṣù ọkùnrin ló bá ní hepatitis bó bá ṣe ń súnmọ́ra wọn ló máa ràn even obìnrin tó ní infection lára tó bá pọ́kùnrin mẹ́wàá ló wà ní ìgbésí ayé ẹ̀ tó ń súnmọ́ àwọn ọkùnrin mẹ́wàá yẹn ló máa ní. yóò pín kárí wọn. bẹ́ẹ̀ ni ọ̀nà ṣe ń pè ní transmitted diseases nǹkan tó ràn are you getting me right now? now tẹ́ bá wá wò dáadáa ẹ máa rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíà bílí pé nǹkan tó ń ṣe òun tí ò bá rí ọ̀jọ̀gbọ́n sọ fún un pé eléyìí kì í ṣe àrùn àìsàn ni so ó máa gbé kọlu ra wọn gbogbo ẹ̀ náà kò sí lè tó dánú ẹ̀ ṣọ́bí sí yìí but the fact is that ẹlòmíì ò ní ìmọ̀ lórí nǹkan tó ń ṣe ẹlòmíì bílí pé hypertension wọ́n fi ṣe òun ni wọ́n lè fi ṣe ẹlòmíì bílí pé ìtọ̀ diabetes tó ń ṣe òun wọ́n fi ṣe òun ni wọ́n fi ṣe ṣọ́bí sí yìí àìsàn ara tó jẹ jáde látara ni ṣọ́bí sí yìí lásìkò tó bá dẹ̀ ti wà lára ìyá àbí bàbá tó bá bí ọmọ yìí ó ṣeé ṣe not all the children. yes ẹ máa wo ojú tẹ rí yẹn nísìnyí ẹ máa rí fáwọn ìdílé kan wà tẹ́kùn wọn lè ṣe kó má ní àìsàn ojú ṣọ́bí sí yìí but ọmọ tó bá ti mọ̀ pé àìsàn ojú máa ń yọ ìran wọn lẹ́nu láti kékeré láti ilẹ̀ ló tó máa lo oògùn tí ò ní jẹ́ kó ní eye problem. àti sáré ẹ̀ àdínẹ́rù. bẹ́ẹ̀ni so the fact is that once you notice that there is a particular disease tó yẹ pé ó ń ṣẹlẹ̀ nínú ìran ẹ̀ tó dẹ̀ máa ń pa wọ́n so ẹni yẹn láti mọ̀ bó ṣe máa kára másìkè láti mọ̀ bó ṣe máa lo àwọn oògùn oríṣiríṣi sí just to prevent because prevention is better than cure. tó ṣe nísìnyí so bọ́tà bá wo pé èwo ló pọ̀ jù lóde òní àìsàn pọ̀ ju àrùn lọ. àbáká tó wọnú mi lọ sá ìgbà kan wà tí ìkan dé wọ́n pè ní corona tó fi ká mọ́ jáde ìgbà kan wà lásà náà dé ìgbà kan wà náà ní ìkànnà Ebola àwọn èèyàn kọ́ sà àìsàn àbárùn. they are all virus ṣẹ́rí gbogbo covid or no covid is a biological weapon. ṣé àwọn pé scientifically àwọn kan wà wọ́n lè develop virus wọ́n lè jù sínú atẹ́gùn wọ́n jù sínú atẹ́gùn yẹn gbogbo ibi tó bá ń lọ lọ́tí máa kó àrùn yẹn it's just like cholera now ṣọ́bí sí yìí ìwà wo cholera nísìnyìí cholera ó máa ràn ṣọ́bí sí yìí because anything virus or bacteria ó máa ràn ní but ẹ bá rí pé ìgbà tí covid yẹn dé ẹ rí pé there was a total shutdown globally ṣọ́bí sí yìí ẹ máa rí pé okay kí ni wọ́n fi attack ogun náà gbé jáde ẹ rí pé àwọn òyìnbó yóò lé oògùn tó lè rí gbé jáde ní vaccine are you getting me right now vaccine ọ̀nà nípa máa gbà ẹlòmíì gan gba vaccine yẹn tẹ́nu yẹn kan sí ẹlòmíì gba vaccine yẹn tó àdánwò lórí ẹ̀ bọ́ tẹ́ bá wo ọ̀dọ́ wa ní ilẹ̀ adúláwọ̀ especially in Nigeria àwọn tó gba vaccine yẹn mi rò tó 10% 80% wọ́n ń lo oògùn láti boost immune system wọn
gẹ́gẹ́ bí tí mo sọ wọ́n lo oògùn ni you see because ṣẹ́rí immune system wa is a major player in our life you understand so and that is another máa sọ fáwọn èèyàn pé èèyàn láti máa wo bọ́jọ́ orí òun bá ṣe ń lọ because bàbá ṣe ń dàgbà sí lọ́jọ́ orí ní àwọn immune system yẹn náà decline the percentage is so low because àwọn oúnjẹ tó wà ń gbà àwọn yẹn àwọn organic foods ni ìgbé ayé tó ń gbé ń gbà yẹn ìgbé ayé tó sì wà natural ni but ìgbé ayé tá à ń gbé nísìnyí ìgbé ayé chemical ni so that is different are you getting me right now wọ́n bàbá. so gbogbo trailer tó fi ń kó jẹ wọlé yẹn it's good but what is the source sọ̀rọ̀ mi yé nísìnyí so àwọn nǹkan tó dẹ̀ ń pa the immune system nìyẹn and that you see our forefather dey live up to 90-100 why ẹ wo ẹmu nísìnyí bàbá mi ti mẹ́mu funfun ó ti dé ní more than 80 years tó ti mẹ́mu funfun tí ó sì because nǹkan tó mú yẹn is organic ó yàtọ̀ tẹ́ tó bò gògóró yàtọ̀ wà ń bẹ̀. bóyá nǹkan tó ń sọ yé nísìnyí àwọn nínú ẹ̀ náà nínú ìrìnàjò ọ̀rọ̀ covid ò ṣe covid iléeṣẹ́ náà ṣe kinní kan tó láàmìlaka nígbà yẹn gbé kinní kan jáde. yes agbéjáde nígbà yẹn bóyá ó product lágbéjáde agbé oògùn kan àtàgbéjáde nígbà yẹn tàpé ní Verozel agbéjáde in conjunction with Ọ̀ọ̀ni of Ifẹ̀ nígbà yẹn then a tún wá ṣe ìkan tàpé ní bitter leaf because bitter leaf yẹn in fact ẹni tó create idea pé kí n gbé bitter leaf jáde was Kábíyèsí Ọ̀ọ̀ni of Ifẹ̀ Ṣọ̀mísì yìí now and the reason why that she gbé bitter leaf capsule jáde ni because bitter leaf has a lot of properties. Kilarigbo TV.